Ekaro. Awon nkan ti ani lati mo nipa isele ti o sele ni Magodo ati nkan ti ani lati mo pelu state government to ni lati se pelu gbogbo ile to wa ni Lagos state. Nkan ko wa ti won pe ni Land Use Act. Land Use Act yen o fun state government ni agbara lati le gba gbogbo ile tori won classify Lagos state as urban which ti o fun state government ni agbara lati le gba gbogbo ile so igba ti o di 1979 ti awon baba jakonde wole awon baba jakonde bere nkan ti won pe ni redevelopment of Magodo ni under state modern plan chief tunde fani mokun ni permanent secretary ni igba yen to land under late baba latif jakonde won ji ile fun ara won won de ji ile ta won ko ile fun awon girlfriends won won de ko fun awon ale won ko fun awon omo won won de ko fun awon ore won same thing pelu baba jakonde won acquire awon ile yen fun ara won unti won ni lokan lati fe fi se ohun ni won fe fi se which ti won pe ni state modern plan sugbon ko pe ni ologun gbajoba ti won gbe ogbeni Bola Muda Shiruwa as ijoba ologun in 1984 awon yen wa gba gbogbo ile based on Land Use Act sugbon awon le ti won gba yen won fi awon kan le fun awon family konkan tori ni under Land Use Act yen o fun ijoba ni agbara lati gba gbogbo ile to ba ni crown grant o fun ijoba ni agbara lati gba gbogbo ile ti o ba ni crown grant ni ori sugbon ko fun ijoba ni agbara lati gba awon eti o ti wa ni under colony ni aye gba yen so ni oro ti Magodo won gba awon ile kan ni Magodo won wa fi awon bi kan le fun awon family yen iyen awon family Adeyiga ibe je inu ira kosi ko to se igba ti Bola Tinubu de ni 1999 leyin igba ti o ta gbogbo eyi ti o je ti state government ton to ta pelu oruko Lagos state o wa wo inu ile awon family Adeyiga o wa sanfile gbato sanfile ton won pin mora won lowo ni won pin mora won lowo gbogbo e to je 549 plots yen ni aye Bola Tinubu Bola won to ba sise akimuri okunola asafa bariu segun ogunleye gbogbo won ti won ba sise ni won ji ile yen ti won pin gbogbo e mora won ni owo ni inu Magodo yen ti awon kan ba ndogbon bi eni pa won mo nkan to nsele ero po to kawe to logbon lori ninu Magodo adajo wa nu won agbejoro wa nu won osise ijoba wa nu won awon to ti retire ni state won wa ninu won
won mo nkan to to ti won le se sugbon tori pe pupo nu won mo nkan ti won ko le lori pupo nu won mo ona ti won gba lati fi gba ile yen ko se pe awon ti won ni ile won genuinely ko simbe o sugbon pupo nu eto ji lo po ju nbe so federal government ti wa fun our family here ni judgment ni supreme court pe ki won lo gba ile won pada ko je pe won ko fun won ni judgment nikan won ti wa fun won ni anfani pe ki attorney general of Nigeria ki o fun won ni gbogbo support ki olopa which is olopa Nigeria ki won fun won ni gbogbo instrument of support ti won ba need lati le lo fi gba ile won pada idi te se ri pe olopa wa lati Abuja niyan so jide sanwoolu na mo ko se pe boye ori e ku abori e dota ti o ba mo ati ka ninu tan abi ko ti gbo lati ojo ti awon olopa ti wa ni Magodo ni ati December so won mo nkan to nsele sugbon won dake tori won mo pe awon o le yodi si ase supreme court iyen ni olopa even so fun pe ati oke ni ase ti wa pe ko pe sugbon supreme court judgment re o ti fun attorney general of Nigeria ni instruction o da ti fun olopa Nigeria ni instruction ki lo ku to ma se ju pe ki won lo carry out order yen lo with or without the consent of state governor abi knowledge state governor won need the permission abi lati notify state governor pe awon bo ni ibe afiti state government ba ni nkokon lati se pelu ile yen ni ki state government wa so tori pupo nu ile yen awon eyan ti kole gbogbo egun lo ti kole le lori awon to ni awon family to ni ile dere won so pe awon fe gba gbogbo ile awon ko si bi to ma gbe ile lo won ko fe ki awon to ti kole le lori ko wa re negotiate ni idi ti won se lo sibe ti won mark awon eto je titi won niyan awon kan to gbon ninu won won ti lo settle pelu awon family yen won ti we owo won mo ni ibe sugbon awon ko yin sagidi won yin lo sakamanje bi eni pe ko si kokan to ma sele lo se ndogbon ton dake ni awon olopa yen fi duro si ibe pe awon ni kuro nbe until ti awon ba se ise ti supreme court ran awon ka won se tori atoke ni ejo ti wa gbogbo ade la mo nkan to pe ni supreme so our family to ku ti won already lati settle yen ni won duro ti won react tori pe pupo nu won boya won mo abi won mo pe ile jiji ni ile yen abi imi nu won mo o to yin gbe nbe to wa lara won ti won babala Tinubu ji ile yen ti won already lati fe settle family tori awon ti won koko pinle be yen even ijoba ologun won pin mo ra won lowo won de ibi le yen rara won fi e to je ti family won fi le fun family yen ni until
gba ti Bola Tinubu de o de wo inu ile onile o bere tin sanfile o bere tin pin o bere tin ta idajo ti wa de awon ele ni ti won gba judgment as a creditor won wa ku olopa wa ba won fe wa gba nkan won idamu wa de o de ba gbogbo awon ti won je gbi jide sanwoolu idamu adugbo to je pe asiko ti e ni eko ri idamu o wa lo sibe o n dogbon fun yin be ri pe won mo nkan to n sele ori e pe o mo n to n se sugbon o ma da ki won lo yanju oro ile onile fun won ko to digombe